Koiki Media bring it the work closer to your doorstep. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Mo kí gbogbo ilé pátá jákèjádò àgbáyé níbikíbi tí oníkálukú wa ti lóore ọ̀fẹ́ àti àǹfààní láti lè máa gbọ́ ohùn yìí láti iléeṣẹ́ Koiki Media, níbi tí a ti ń rọ̀ bí òwe, tá a ti ń rọ̀ bí ẹ̀jù. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan ṣe pé a kú dídí àsìkò yìí, a kú wíkẹ́ndì, a kú ọwọ́ lómi, a kú iṣẹ́ takuntakun. Mo kí wa púpọ̀ pé a sì kú ìgbìyànjú lórí ilẹ̀ Kóòtù Òjíire. A kí wa. Mo kí wa pé a tún kú múra ọdún ayọ̀ náà la máa ṣe láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré jù kò ní jẹ́ ìpín ẹnìkọ̀ọ̀kan wa. Ìwọ̀nba péréte tó kù kí a fi bọ́ kúrò nínú ọdún 2025. Mo gbà ládùúrà pé ìdùnnú, ayọ̀, ìgbéga, ìṣerere á jẹ́ ìpín ẹnìkọ̀ọ̀kan wa. Ayọ̀ la máa fi wọnú ọdún 2026. Bí kú bá ń pa lọ́tùn tó ń pa lósì, kò ní kẹ́gùn ṣèmi àti yín, ikú ò ní wọlé mú wa lọ. Bẹ́ẹ̀ ni ikú ò ní pàdé wa lójú ọ̀nà kó gbé wa fò. Lẹ́nu iṣẹ́ nìwọ wà, lẹ́nu iṣẹ́ lèmi wà, níbikíbi tí oníkálukú wa bá ti lóore ọ̀fẹ́ àti àǹfààní láti wà. Mo gbà ládùúrà pé ikú òjijì kò ní yalé tọ̀ wá, kò ní mú ẹnìkọ̀ọ̀kan wa lọ láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ bá wo ojú amóhùnmáwòrán láti iléeṣẹ́ Koiki, ẹ rí i pé ọ̀rọ̀ nípa àwọn alálẹ̀ pẹ̀lú ọmọ Yorùbá, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ Ọ̀rànmíyàn. Ẹ̀yin èèyàn wa nínú ilé jákèjádò àgbáyé tẹ́ ẹ jẹ́ ọmọ Kóòtù Òjíire, ẹ̀yin lè mò ń bá sọ̀rọ̀ nírú àkókò yìí. Ẹ̀yin la fẹ́ bá sọ̀rọ̀, a fẹ́ kájọ sọ̀rọ̀, kájọ fi ọ̀rọ̀, kájọ fi gbé, kájọ fi jomitoro ọ̀rọ̀, kájọ fi tí gbéyàwó ọ̀rọ̀, kájọ wò ó bó la ṣe fẹ́ ṣe, ọgbọ́n wo la fẹ́ dá sí, ọwọ́ wo la tún fẹ́ fi jẹ́, torí pé bá a ṣe ń gbé lọ́tùn tá à ń gbé lósì, àwọn èèyàn sì tún ṣe kíni, àwọn àtìláàwí, àwọn ẹni ibi, wọ́n sì tún ń já balẹ̀. Mo rọ̀ gbogbo ọmọ Kóòtù Òjíire tó wà lórí ìkànnì yìí lónìí, ìbá dára púpọ̀ ohun tẹ́ ẹ lè ṣe fún mi tínú mi á tún fi dùn dáadáa lórí ètò yìí, òun ni pé kẹ́ ẹ bá mi pín ètò yìí lónìí. Kí lohun tá a fẹ́ mọ̀ nípa àwọn alálẹ̀? Kí lohun tí Ọ̀rànmíyàn tó dìde tó sì ń tì wá lẹ́yìn? Kí lohun tó ń ṣẹlẹ̀? Ǹjẹ́ Ọ̀rànmíyàn nìkan náà ló ti dìde tó ti farahàn àwa ọmọ Kóòtù Òjíire bí? Ẹ jẹ́ á jọ wò ó. Àwọn àáfàá ń ké, àwọn pásítọ̀ ń ké, láwọn àáfàá tó jẹ́ àwọn àáfàá ìjìnlẹ̀, àáfàá àwọn olódodo àáfàá, láwọn pásítọ̀, àwọn wòlíì, àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé wọ́n súnmọ́ Ọlọ́run tí Ọlọ́run sì ń bá sọ̀rọ̀. Àwọn oníṣẹ̀ṣe tó jẹ́ ti ìbílẹ̀, àwọn náà ń pariwo lọ́tùn lósì tó jẹ́ àwọn òtítọ́ òdodo níbílẹ̀ oníṣẹ̀ṣe. Wọ́n ń pariwo lọ́tùn lósì pé ogun ń bọ̀, ogun ń bọ̀, ogun ń bọ̀, ṣùgbọ́n akọ etí ikún ṣí. Ẹ tún wá jẹ́ wò ó, nígbà tí àwọn
bàbá wọ̀nyí táwọn ìránṣẹ́ Elédùmarè wọ̀nyí tí wọ́n sì ń pariwo ṣùgbọ́n tá a kọ etí ikún sí ọ̀rọ̀ náà. Elédùmarè ó tún wá gbé akọni èèyàn dìde tí ń ṣe akọni ọmọ nílẹ̀ Kóòtù Òjíire. Bóyá ńgbà tí àwọn àáfàá ń fẹnu sọ ọ́ tí a ò rí i ló jẹ́ akọtí ikún, ṣùgbọ́n Elédùmarè wá gbé akọni dìde wípé kó fi hàn wá bí nǹkan yìí ṣe ń rí àti bí ó ṣe lọ. Òun náà ni ẹ̀gbọ́n wa, ọmọ yín, àbúrò wa, ọlọ́lá jùlọ, olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ wò ó bí bàbá yìí bó ṣe ń pariwo tó, bó ṣe ń ké tó fún wa nílẹ̀ Kóòtù Òjíire, fún wa nílẹ̀ Yorùbá wípé ogun tó ń bọ̀ yìí ẹ mọ́ jẹ́ á gbà á láàyè kó wọlé Kóòtù Òjíire o. Bá a bá gba ogun yìí láàyè, bá a bá gbà á láàyè, ohun tí agbára wa ò ní ká mọ̀ ni. Ṣùgbọ́n pẹ̀lú síbẹ̀síbẹ̀, ẹ̀yin alágbára ilẹ̀ Kóòtù Òjíire, ẹ̀yin alágbára ilẹ̀ Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá tí Ọlọ́run kó agbára lé lọ́wọ́ tó yọ̀ǹda ipò fún, ẹ mọ̀ lo agbára yín pẹ̀lú ipò yín, ẹ mọ̀ fi kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀, ẹ mọ̀ fi kó sí olóyè Sunday lẹ́sẹ̀, ẹ mọ̀ jẹ́ kó lè yan bó ṣe ń yan mọ́. Nílẹ̀ bàbá rẹ̀ ẹ jẹ́ kó lè yan mọ́ òun. Ìjẹ́ ohun tí olóyè ń sọ nígbà náà tó dàbí ẹni pé ìsọkúsọ ló ń sọ, ó délẹ̀ nílẹ̀ Kóòtù Òjíire bí àbí ò délẹ̀? Ìjẹ́ ogun náà ti wọlé Kóòtù Òjíire bí àbí ò wọlé Kóòtù Òjíire? Ta ló lè sùn tó lè forí lóṣùká mọ́ báyìí? Ta ló lè sùn tó lè họrun? Ta ló lè yan bó ṣe yẹ kó yan mọ́? Ọdún ló ń bọ̀ yìí, ta ló nífọ̀kànbalẹ̀? Ta ló lè rìnrìn àjò bó ṣe yẹ kó rìnrìn àjò mọ́? Ẹ̀yin èèyàn mi, ẹ tún wá jẹ́ wò ó, àwọn alálàá wọ́n ń lálàá, àwọn aríran wọ́n ń ríran. Èwo la múlò? Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ bá mi pín ètò yìí. Ìyá wa, Ìyá Jagun, mo kí yín púpọ̀ níbikíbi tí ẹ bá wà. Mo kí yín, Ìyá Jagun, mo kí yín. Akọni obìnrin tó di akọni ọkùnrin, mo kí yín ìyá, kẹ́mi ọlá ogun. Ẹ ó pẹ́ láyé lágbára Elédùmarè. Ilẹ̀ Kóòtù Òjíire nígbà tá a bá gba òmìnira náà, a ò ní wá yín tì láṣẹ Èdùmarè. Mo kí ìyá wa Princess Adébímpé Adéyẹmí, ẹ káàbọ̀ sórí ètò pẹ̀lú gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ sì ń darapọ̀ mọ́ iléeṣẹ́ Koiki láti lè gbọ́ ètò ti àárọ̀ yìí. Ìyá, mo kí yín bí mo ṣe ń kí yín lọ fún iṣẹ́ takuntakun èyí tẹ̀ ń ṣe. Àwọn alálẹ̀ ń rí yín,
àwọn onílẹ̀ ń rí yín pẹ̀lú gbogbo àwọn ọ̀tọ̀kùlú èèyàn, àwọn olóòótọ́, àwọn tó fẹ́ kí ọmọ Yorùbá kò lóko ẹrú tẹ́ẹ̀jọ́ ń gbìyànjú láti lè jẹ́ pé kí ọmọ Yorùbá kó lè jáde kò lóko ẹrú. Mo kí yín púpọ̀ ìyá, ẹ kú iṣẹ́ o. ẹ má jẹ́ á gbàgbé pé àwọn alálẹ̀ wọ́n ń farahàn nígbàkúìgbà lóòrèkóòrè lórí ilẹ̀ Kóòtù Òjíire. ṣùgbọ́n nígbà mo gbọ́ fọ́nrán kan nínú àwọn ìkànnì wa tí a dá sílẹ̀, ọ̀rọ̀ yìí ó kọ mí lóminú pọ̀. mo ní bó bá wá rí bẹ́ẹ̀, a ó jáde síta, a ó sọ̀rọ̀ nípa rẹ̀ díẹ̀ bí Ọlọ́run bó ṣe fi yé wa, àti bí àwa ènìyàn tá a jẹ́ ọmọ Kóòtù Òjíire àwọn ìgbésẹ̀ ìrìn àjò tá a lè rìn lórí àwọn ìṣípayá wọ̀nyí. ṣé ẹ rí tá a bá rìn ìṣípayá lákòókò tá a wà yìí, àbí tí a bá ń lálàá tẹ́nìkan bá ń sọ bí àlá kan lòun lá nípa ilẹ̀ Kóòtù Òjíire, ẹ jọ̀wọ́ ẹ dákun ẹ má jẹ́ á kó dànù. ìgbésẹ̀ tí oníkálukú wa bá mọ̀ tí a lè gbé, òun ni ẹ jẹ́ á mọ̀ sapá lórí ẹ̀. pàápàá jùlọ àwa oníṣẹ̀ṣe, àwa ọmọlẹ́yìn Jésù Kristi, àwa ọmọlẹ́yìn Ànábì tá a jẹ́ ọmọlẹ́yìn Ànábì tòótọ́, ẹ jẹ́ á máa gbégbésẹ̀ lórí ẹ̀. kí n tó máa lọ síwájú, ẹ jẹ́ á jọ gbọ́. mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa náà la ó ti gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ni ò sì ní tì gbọ́ nípa àlá tí bàbá wa yìí tí wọ́n lá. ẹ jẹ́ á jọ gbọ́ ná ká wá tó sọ̀rọ̀ nípa ẹ̀. Yes, mo lálàá kan, kò jẹ́ fi taratara yé mi. Tí mo bá sọ tán, kẹ́ ẹ jù ú, kẹ́ ẹ ṣèwádìí nípa ẹ̀. tó bá di bẹ́ẹ̀ náà ni tó ẹ lè sẹ́ǹdì ẹ̀ sínú ilé, tí ò bá jẹ́ bẹ́ẹ̀ náà ni ẹ lè filẹ̀. mo lálàá kan pé mo rí bàbá kan, bàbá náà ga díẹ̀, ó ga díẹ̀, ó wá mú ọ̀pá kan dání. ọ̀pá náà fi díẹ̀, òun náà ga, ọ̀pá náà pàápàá ga díẹ̀, ó wá fà káṣà. ṣe bí wọ́n máa bí àwọn àgbàlagbà ọjọ́ sì ṣe máa ń ju aṣọ sọ́rùn, bí wọ́n ṣe máa ń ju aṣọ sọ́rùn, tó máa ń wá aṣọ tó máa ń jù sọ́rùn, tó máa ń jù sọ́rùn lẹ́gbẹ̀ẹ́ kan lọ́wọ́ òsì. ó fi aṣọ náà, ó ju aṣọ náà sọ́rùn bẹ́ẹ̀. ó jẹ́ èèyàn tó ga, ó dúdú. lẹ́nu àlá ẹ̀, èmi ń bá tèmi lọ ń tèmi ló sì pàdé mi. wọ́n ń sọ fún mi wípé ọmọ mi ṣe láfíà. mo kí ní bá ṣe ń kí àwọn àgbàlagbà jọ sí bá ṣe máa ń dọ̀bálẹ̀ tàbáyà àgbàlagbà lọ́mọ kí àgbàlagbà. mo kí bàbá ẹ̀ lọ́nà oko ni o, ń jẹ lè rántí ìlú tí mo ti pàdé. wọ́n sọ fún mi pé òun fẹ́ bẹ̀ mí iṣẹ́ kan sí mo lè jíṣẹ́. ní iṣẹ́, mo ní mo lè jíṣẹ́. àgbàlagbà ibi ọmọdé iṣẹ́ tì pé mo lè jíṣẹ́, iṣẹ́ òun kí wọ́n bẹ̀ mí iṣẹ́ kún. wọ́n sọ fún mi pé kémi sọ fún gbogbo ọmọ Yorùbá, kò sọ ọmọ Nàìjíríà o, ẹ máa gbọ́ ibi tí ọ̀rọ̀ náà tiẹ̀ ti wá wú, ó wá dàrú lójú tèmi nìyẹn. kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé kí wọ́n lọ múra pé ogun ń bọ̀. kí n sọ fún ọmọ Yorùbá pé kí wọ́n lọ múra pé ogun ń bọ̀. bàbá tí ń sọ̀rọ̀ yóò múra ológun. ó ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé kí wọ́n lọ múra ogun ń bọ̀. tí wọ́n bá wá ń bi mí pé ta ló sọ fún mi pé kí n sọ fún àwọn ọmọ Yorùbá pé ogun ń bọ̀, pé kí n máa sọ fún wọn pé Ọ̀rànmíyàn ló sọ bẹ́ẹ̀. Ọ̀rànmíyàn. gẹ́gẹ́ gbogbo ìgbà tí bàbá yìí sọ nǹkan yìí fún mi lójú àlá, èyí tí ẹ̀mọ ẹni tó ń jẹ́ Ọ̀rànmíyàn kan. mo ní Ọ̀rànmíyàn, kí n sọ wọn pé Ọ̀rànmíyàn ló sọ bẹ́ẹ̀. Ọ̀rànmíyàn. lórí kí n sọ gbogbo ọmọ Yorùbá ni o, pé Ọ̀rànmíyàn ló ní kí n sọ fún wọn pé ogun ń bọ̀, kí wọ́n lọ múra pé ogun ń bọ̀.
tó bá jẹ́ pé ó sọ àwọn ọmọ Nàìjíríà tẹ́lẹ̀ nìkan ni ìbádà, gbogbo ọmọ Yorùbá ló sọ, gbogbo ọmọ Yorùbá ló sọ pé kí n lọ sọ fún wọn pé ogun ń bọ̀, kí wọ́n lọ múra, kí wọ́n múra gidi, ogun ń bọ̀ o, ogun ń bọ̀, òun sì wà lẹ́yìn wọn. Ìjọba á bi mí pé ta ló sọ bẹ́ẹ̀, kí n sọ fún wọn pé òun Ọ̀rànmíyàn ló sọ bẹ́ẹ̀. Ó ní bàbá mo lè gbọ́ o, ní jíṣẹ́. Lèmi bá lọ, n bá tún kí padà bá ṣe máa ń kẹ́gbàlagbà wípé ìgbà tó sọ̀rọ̀ tán, èmi tó bá tèmi nù ni bàbá pápá mọ́nà. Ìgbà tí mo jí, orí àbẹ̀ sí ń fọ́ mi lákọ̀lákọ̀ ọlọ́. tó ẹ̀yin èèyàn mi nínú ilé, ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi, ẹ̀yin tẹ̀ darapọ̀ mọ́ ètò, ẹ gbọ́ bí bàbá yìí bó ṣe láàlá yìí pé ogun ń bọ̀. Ta ló sọ bẹ́ẹ̀? Àwọn alálẹ̀ Ọ̀rànmíyàn. Ìdí nìyí tẹ́ fi rí ọ̀pá Ọ̀rànmíyàn tí mo gbé sójú amóhùnmáwòrán yìí. Ìgbà tí àwa tá a wà láyé tí wọ́n ń pariwo pé ogun ń bọ̀, ogun ń bọ̀, ogun ń bọ̀, tí à ń kọ etí ikún, tá a ní kò tí ì dọ́dọ̀ wa. Nígbà ọba tó dọ́dọ̀ wa la tó mọ̀ pé ogun ń bọ̀. Ẹ̀yin alágbára tẹ́ ẹ wà nílẹ̀ Kóòtù Òjíire, ẹ̀yin gómìnà wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin ọba aládé, Ọ̀rànmíyàn ló ránṣẹ́ sí gbogbo yín wípé ogun ń bọ̀. Nígbà tá a rán olóyè Mọ́jàsọ́lá sí yín, tẹ́ ẹ ní kò sọ̀rọ̀ ńbẹ̀, tá a rán àwọn ọ̀tọ̀ǹkùlú àwọn akin ọmọ, tá a rán wọn sí yín wípé ogun ń bọ̀, ẹ ní kò sọ̀rọ̀ ńbẹ̀. Ṣùgbọ́n ní ìsìn ẹ gbára yín kò lọ́wọ́ ogun tí ń bọ̀ yìí, tẹ́ ẹ ní kò sọ̀rọ̀ ńbẹ̀. Àwọn alálẹ̀ wá dìde fúnra wọn báyìí o. Ṣùgbọ́n àwọn alálẹ̀ ò fi wálẹ̀ nínú ọ̀rọ̀ tí bàbá yìí sọ. Bá a bá ń sọ pé ogun ń bọ̀, ogun ń bọ̀, a tún parọ́ fúnra wa ni. Ogun ti wọlé dé, ó ti kanlẹ̀kùn, ó ti wọlé, tó ti wọlé sún ti súnmọ́ wa gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí. Ṣé ogun tó ti wọ àárín ìlú àbí tó ti yí wa ká, tó fi jẹ́ pé olóko ò lè lọ sódò, olódò ò lè lọ sóko? Ẹ jẹ́ á wo Kwara State, ẹ jẹ́ á wo Kogi State, Ọ̀yọ́ State pàápàá gan kò tí ì gbẹ́yìn ńbẹ̀. Lọ́yọ́ State gan fúnra Ọ̀yọ́ State gan báyìí, Ọ̀yọ́ State náà ti ń ṣe kíni, òun náà ti ń rí àràáfín ogun. Mo gbọ́ nínú fọ́nrán kan péré, wọ́n jí àwọn èèyàn gbé nílùú Ìbàdàn ní tógèètì, bóyá lọ́jọ́ àná, ẹni ò tí ì dé. Tó níbi tá a wá ń lọ rèé, gbogbo ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, níbikíbi tó ní kálukú wa bá wà, ohun tá a bá mọ̀ nípa àdúrà lámọ̀ ni, ètùtù lámọ̀ tá a lè ṣe ni. Orí awọ la jókòó sí, la ó ti mọ ṣàdúà. Àkókò ní fún wa láti wọlé àlùà. Ẹ̀yin tẹ̀ ń wọlé àlùà, ẹ wọlé àlùà ti àwọn Fúlàní. Ẹ̀yin wòlíì, ẹ̀yin pásítọ̀ tẹ̀ ń fàdúà jagun, àkókò nìyí fún yín láti lè mọ fi àdúà jagun lórí ogun Fúlàní, àwọn báńdíìtì tó wọlé dé yìí. Ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ ẹ lágbára, tẹ́ ẹ lè pa kádàrá ọmọ làkejì dà sí kádàrá ọmọ míì.
tẹ́ ẹ lẹ́yìn alágbára tẹ́yẹ́ pé ẹ lè fi oògùn abẹnugọ̀ngọ̀ tẹ́ ẹ lè fi sí ọmọ ọlọ́mọ nídìí ọmọ níláárí mọ́. ẹ̀yin tẹ́ ẹ lè gba kádàrá ọmọ làkan bóyá ó fẹ́ gòkè àgbà lẹ́nu iṣẹ́ ṣùgbọ́n ẹ lágbára láti já a balẹ̀ kó mọ̀ lè gòkè àgbà mọ́. àkókò nìyí fún yín irú àwọn agbára wọ̀nyí ẹ kó jáde síta kẹ́ ẹ fi kojú àwọn Fúlàní báńdíìtì tó ń yọlẹ̀ wa lẹ́nu. mo wá rọ gbogbo àwọn ọmọ kóòtù òjíire pàápàá jùlọ àwa tá à ń jà fún ilẹ̀ Yorùbá lótìítọ́ àti lódodo kò ní sú wa kò sì ní rẹ̀ wá. ìmọ̀ràn mi rèé sí gbogbo wa pé gbogbo àwọn odò wa mo fi kí ìyá wa síwájú ìyá wa Jagun mo ti gbọ́ nínú ọ̀rọ̀ wọn tí wọ́n sọ àwọn odò wa àwọn ohun tó jẹ́ àwọn nǹkan bí ìṣẹ̀ṣe tí a ti pàtì bí àwọn òkè Olúmọ ni òkè Àṣàbàrí ni òkè Mọ̀pó ni òkè kìnnìkan ni gbogbo ohun tí oníkálukú wọn bá ń gbà látàkókò yìí lọ ẹ jẹ́ á lọ fún wọn. ẹ jẹ́ á máa fún wọn látàkókò yìí lọ torí pé wọ́n ti ṣetán wọ́n ti dìde láti tì wá lẹ́yìn. òun ni ọ̀rọ̀ tí òun lọ̀rọ̀ tí Ọ̀rànmíyàn tó bá bàbá tó lálàyé sọ̀rọ̀ pé àwọn sì ń tì wá lẹ́yìn àwọn sì wà pẹ̀lú wa ṣùgbọ́n ká dìde torí pé ogun ti wọlé. ẹlòmíín lè sọ pé àlágọ̀ ẹlòmíín á sọ pé ohun tó ti kọjá lọ náà ni àlá yẹn. ẹlòmíín lè sọ pé àlá lásán ni kò nítumọ̀ ó sì nítumọ̀ tó pọ̀ dáadáa. ẹ jẹ́ ìtáré sọ fún wa pé àlá tí bàbá yìí láyé bí wọ́n ṣe ń rò àlá yìí tí wọ́n kí mò ń gbọ́ àlá yìí ọjọ́ ìjẹta kọ́ wọ́n rò àlá òun tí mò ń gbọ́. mo sọ pé lọ́dọ̀ bàbá wa kan tí mo wà ìyẹn bàbá àgbàlagbà kan tí mo wà ìyàtọ̀ díẹ̀ sí ń bẹ nínú ẹni tó tún láàlá tóun náà wá rán fún bàbá tí mò ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. bàbá tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí òun náà jẹ́ alágbára kan ó jẹ́ akíkanjú kan tóun náà ń jà fún ilẹ̀ kóòtù òjíire. ẹni tó wá rò àlá fún bàbá yìí ǹjẹ́ mọ̀ pé àwọn tá à ń pè ní ẹlẹ́nu òdì tí wọ́n sì ṣe ẹlẹ́nu òdì àwọn ni wọ́n fi ìran yìí hàn. ìran tí bàbá yìí sọ yìí wọ́n tún fi hàn ẹni tó jẹ́ ẹlẹ́nu òdì tá à ń pè lẹ́lẹ́nu òdì àwọn tó ń bá bí àwọn tàǹkì táwọn. ó tún wá rọ́ àlá bẹ́ẹ̀ fún àwọn bàbá tí mò ń sọ pé ó jẹ́ bàbá kan tó jẹ́ pé akíkanjú ni nínú kí ọmọ kóòtù òjíire bọ́ kò lóko ẹrú. ọmọ Yorùbá àkókò rèé o láti jí lójú oorun. mo kí gbogbo ọmọ ìlú Ìbàdàn pátápátá ìpè àkú àmójúbà. bákan náà mo tún kí gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ìpè àkú àmójúbà. àmójúbà kíni àmójúbà báńdíìtì. bó tiẹ̀ tilẹ̀ jẹ́ pé wọ́n ti wọlé tẹ́lẹ̀ náà ṣùgbọ́n iṣẹ́ wọn tí wọ́n ń ṣe wọ́n ń yọ ṣe ni ṣùgbọ́n nísìnyí ó ti di gbangba báyìí. ó ti di gbangba ó ti dojúkojú báyìí. ìpínlẹ̀ Ọ̀yọ́ ìlú Ìbàdàn
Òkè Ògùn, Ọ̀yọ́ Ògbómọ̀ṣọ́, Ìbàràpá méjèèje. Bó o la ó ti ṣe é, ọwọ́ ò la ó fi jẹ́. Ògùn ló wọlé dé yìí o. Ẹ̀yin kábíyèsí wa nípínlẹ̀ Ọ̀yọ́, ẹnjìnìà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ọ̀rọ̀ rèé o. Mo gbà á ládùúrà pé níwọ̀nba péréte tó kù kọ́dún yìí fi parí, ogun ò ní wọlé kó wa lọ. Láṣẹ Èdùmàrè, a ò ní gbà wá lákòókò. Mo fẹ́ kí gbogbo wa ká jọ jókòó lórí ìṣípayá tí bàbá yìí sọ fún àǹfààní àwa tí a ṣẹ̀ṣẹ̀ tún darapọ̀ mọ́ ètò yìí. Màá fẹ́ ká tó tún gbọ́, ká tún àlá yìí gbọ́, ká lè mọ bá a ṣe fẹ́ rìnrìn àjò wa àti àwọn ìgbésẹ̀ tá a fẹ́ gbé. Àwọn ìgbésẹ̀ tó yanrantí tá a lè gbé òun náà ni pé àwọn alálẹ̀ ẹ jẹ́ ká ṣe kíni, ẹ jẹ́ ká máa fún wọn ní ohun tí wọ́n fẹ́, ohun tí wọ́n ń jẹ tí a ti patì tá a là fún wọn mọ́ látàkókò yìí lọ, ẹ jẹ́ á máa fún wọn. Odò kan ló wà lẹ́gbẹ̀ẹ́ yín ni, òkè kan ló wà ládùúgbò yín ni, tẹ́ ẹ mọ̀ pé òkè yìí alálẹ̀ ni kì í ṣe é tì ní. Ohun tí bá ń jẹ ẹ jẹ́ á máa fún èkuru ni, ẹ̀kọ tútù ni, epo pupa ni, ohunkóhun tí wọ́n bá ń gbà ẹ jẹ́ á máa fún wọn láti lè jẹ́ pé kí wọ́n ṣe kíni, kí wọ́n lè pawọ́pọ̀ dìde láti tì wá lẹ́yìn. Ṣùgbọ́n ẹni tó jẹ́ olórí káàbàtà Ọ̀rànmíyàn ó ti dìde báyìí. Nígbà tí àwọn alálẹ̀ wá ń dìde lórí ilẹ̀ Yorùbá, àwa ọmọ kóòtù òjíire tá a wà lórí ilẹ̀ alààyè, kí ni ìdìde tiwa, kí ni ìgbìyànjú wa? Àwa tá a tún wá ń dìde tá a tún ń gbìyànjú, ẹ̀yin tí Ọlọ́run tún yọ̀ǹda agbára fún tó kó ọlá lé lọ́wọ́, ẹ tún ṣe kíni, ẹ tún yẹ̀yẹ́ wọn. Ẹ wo ọmọ Adéẹmọ, Ṣọ̀ún Ògúnlọlá nù. Ẹ mọ̀ pé mo tún yà lọ yìí. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ náà ni wọ́n gbé wá fún mi pé ìrìn àjò ọmọ Adéẹmọ, ìrìn àjò Ṣọ̀ún Ògúnlọlá ni. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, Ṣọ̀ún Ògúnlọlá iná ni olóyè Sunday jẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ wo ìgbà tí Ṣọ̀ún tó fẹ́ lọ kojú Ẹlẹ́mọ̀ṣọ́, nígbà tẹ́lẹ́mọ̀ṣọ́ ń dalẹ̀ kóòtù òjíire láàmú nígbà náà lọ́hùn-ún, bá a tiẹ̀ bá a, ṣùgbọ́n ẹ̀yin náà lẹ ní bọ́mọdé ọ̀bá bá àrọ́bá, bọ́mọdé ọ̀bá bá yàtọ̀ ní ọ̀bá àrọ́bá, àrọ́bá sì ní bàbá ìtàn. A ti rí kà nínú ìwé, a sì tún ti rí wò nínú sinimá àgbéléwò bí Ẹlẹ́mọ̀ṣọ́ bó ṣe ń da ilẹ̀ Yorùbá láàmú, tí Ṣọ̀ún fi ní kí wọ́n yọ̀ǹda òun kóun lọ ṣe kíni, kóun lọ kojú Ẹlẹ́mọ̀ṣọ́. Ìrìn àjò Ṣọ̀ún Ògúnlọlá pẹ̀lú ìrìn àjò olóyè Sunday Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà bákan náà ló sì fẹ́ jọ rí. Olóyè Sunday ọmọ Adéyẹmọ òun ni Ṣọ̀ún wa lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ṣùgbọ́n àwọn àgbààgbà tó jẹ́ àwọn àgbààgbà nì tó yẹ pé àwọn náà kọ́ tí ikún exactly bẹ́ẹ̀ náà ló ṣe ń rí lọ́wọ́ yìí.
tí àwọn náà ṣe kẹ́ni táwọn náà ń kọtí ìkún sí Sunday Ìgbòho. ṣùgbọ́n nígbà tí ogun bá wọlé dé tán, ìgbà yẹn wọ́n á tó wá ronú pé ó yẹ káwọn rìlíìsì Sunday. ìgbà tí Ọlẹ́bọ̀sọ́ fẹ́ jẹ ìlú mu tán, ìgbà yẹn wọ́n tó yọ̀ǹda Ṣọ̀ún Ògúnlọlá tí Ṣọ̀ún ṣẹ̀ṣẹ̀ wá wọgbó lọ. mo rántí pé olóyè náà ti sọ bẹ́ẹ̀ láìpẹ́ yìí nígbà tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Kwara State lọ́wọ́lọ́wọ́ yìí, tí olóyè náà sọ pé kí wọ́n yọ̀ǹda òun, tí ìjọba bá lè yọ̀ǹda òun, tí wọ́n túkùn lẹ́sìn òun, tí wọ́n túkù kúrò lọ́rùn òun, tí wọ́n já ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tí wọ́n fi sòun lọ́wọ́. òun á gbìyànjú pẹ̀lú gbogbo àwọn akíkanjú ọmọ kóòtù òjíire tí wọ́n wà, torí pé kèé sòun nìkan lakíkanjú ọmọ. ẹ rí i pé bàbá yìí kò tó sọ pé òun akíkanjú, ní pé òun ó ní pẹ̀lú òun àti gbogbo ọmọ akíkanjú ọmọ Yorùbá, ọmọ kóòtù òjíire. ó fi hàn pé kìí sòun nìkan ló ń dájẹ́ Ìgbòho nìyẹn. kí wọ́n jẹ́ kóun wọgbó lọ, kóun tọ̀ wọ́n lọ ní Kwara State yẹn, àá rí i pé àwọn Fúlàní wọ́n ṣe mẹ̀dọ̀. ǹjẹ́ ẹ̀yin olórí wa, ǹjẹ́ ẹ gbà bẹ́ẹ̀? ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, ǹjẹ́ ẹ gbà bẹ́ẹ̀? ẹ̀yin ọba aládé, ǹjẹ́ ẹ fọwọ́ sí i? ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ǹjẹ́ ẹ gbà bẹ́ẹ̀? ẹni àmọ̀rí ọ̀bá àpá náà lẹ fọ̀rọ̀ ilẹ̀ Yorùbá náà lẹ fi ń ṣe lọ́wọ́ yìí. àmọ̀rí ọ̀bá àkú, kò sí ohun tó kàn yín. ṣùgbọ́n bógun bá dé kò sẹ́ni tí ó mórí bọ́ ń bẹ̀ o. ẹ lè fò kúrò nílẹ̀ Yorùbá. mo nígbàgbọ́ bẹ́ẹ̀. àwọn alálẹ̀ ò ní jẹ́ ẹ lọ. bẹ́ẹ̀ bá póríkítí, tẹ́ ẹ pé búrúkítí, tẹ́ ẹ pé bùrìkìtì, tẹ́ ẹ ní ẹ̀yin ó fò, àwọn alálẹ̀ á já yín bọ́, wọ́n á já yín padà. níwọ̀n ìgbà tí ẹ ò lo agbára tí ń bẹ lọ́wọ́ yín láti lè fi jẹ́ kí àwọn ọmọ ìyá yín kí wọ́n kúrò lóko ẹrú, kí wọ́n bọ́ kúrò nínú ìgbèkùn báńdíìtì, kí wọ́n bọ́ kúrò nínú ìgbèkùn Fúlàní. tí ogun náà bá wá dé, tó wọlé dé, tẹ́ wá sọ pé ẹ̀yin fẹ́ fò, lágbára Elédùmarè, lágbára àwọn onílẹ̀, ẹ ò níbi tẹ́rẹ̀, alálẹ̀ á já yín bọ́ ni. gbogbo ẹ̀yin tẹ́ ẹ jí ọ̀dàlẹ̀ nínú ọmọ kóòtù òjíire, torí báwọn kan ṣe ń gbé síbi tó dáa lẹ́yìn ń gbé padà síbi tí ò dáa. gbogbo yín làlálẹ̀ òmù. a ò ní gbà wá lákòókò púpọ̀. ìmọ̀ràn mi sí gbogbo ilé òun ni pé ẹ já jáde ní ìsìn, láti ìsìn lọ ká bẹ̀rẹ̀ sí ní mọ ṣe kíni, ká mọ bọ àwọn alálẹ̀ Ògún, Ṣàngó, Ọya, Ọbàtálá, Ọbàtálàṣẹ, gbogbo àwọn tá a mọ̀. ẹ jẹ́ á ṣe kíni, ẹ jẹ́ á mọ bọ wọ́n, ká mọ fún wọn ní ohun tí wọ́n fẹ́. àwa tá a mọ àdúrà gbà pé ìlànà ti Kìrìsìtẹ́nì lèmi mọ̀. ẹ jẹ́ á wọlé àdúrà bẹ́ẹ̀ ṣe mọ́ wọlé ààwẹ̀, tẹ̀ ń wọlé pé ẹ̀ ń wọlé ìpamọ́ 21 days, 27 days, 51 days náà lẹ̀ ń lò nínú ilé pẹ̀lú ààwẹ̀. ẹ wọ̀ ọ́ lákòókò yìí, ẹ wọ̀ ọ́ fún ìran ọmọ Yorùbá pé ogun ọ̀bọ̀lọ̀ kó wa lọ. ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹlẹ́sìn ìsìláàmù, tẹ́ ẹ mọ̀ pé ilé àdúrà lẹ́yìn ń wọ̀ ní gbogbo ìgbà, ẹ bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní wọlé. bákan náà lẹ́yìn oníṣẹ̀ṣe, ẹ̀yin náà ẹ bẹ̀rẹ̀ sí ní lo
gbogbo agbára tí Ọlọ́run yọ̀ǹda fún yín lórí pé kí ogun má bàa kó wa lọ ní ilẹ̀ Kóòtù Òjìrè. Koiki Media bringing the work closer to your doorstep. A ò ní rí jù báyìí lọ fún àkókò yìí. mo rí bàbá kan, bàbá náà ga díẹ̀, ó ga díẹ̀, ó wá mú ọ̀pá kan dání, ọ̀pá náà fi díẹ̀, òun náà ga, ọ̀pá náà pàápàá ga díẹ̀, ó wá fàkàṣà ṣe bí wọ́n jọ máa bí àwọn àgbàlagbà ọjọ́ ṣíṣe máa ń ju aṣọ sọ́rùn, bí wọ́n ṣe máa ń ju aṣọ sọ́rùn, tó máa ń wá aṣọ tó máa ń jù sọ́rùn, tó máa ń jù sọ́rùn lẹ́gbẹ̀ẹ́ kan lọ́wọ́ òsì, ó fi aṣọ náà, ó ju aṣọ náà sọ́rùn bẹ́ẹ̀. Ó jẹ́ èèyàn tó ga, ó dúdú. Lẹ́nu àlá yẹn, èmi ń bá tèmi lọ ní tèmi ni, ló sì pàdé mi. Wọ́n ń sọ fún mi wípé ọmọ mi ṣe láfíà, mo kí ní bá ṣe ń kí àwọn àgbàlagbà ń jọ sí bá ṣe máa ń dọ̀bálẹ̀ tàbí àgbàlagbà lè máa ń kí àgbàlagbà, kí bàbá yẹn lọ́nà oko ni ń tiẹ̀ lè rántí ìlú tí mo ti pàdé. Wọ́n sọ fún mi pé òun fẹ́ bẹ̀ mí iṣẹ́ kan sí mo lè jíṣẹ́. Ní iṣẹ́, mo ní mo lè jíṣẹ́, àgbàlagbà ibi ọmọdé ṣẹ́tì pé mo lè jíṣẹ́, iṣẹ́ kí wọ́n bẹ̀ mí iṣẹ́ kún. Ni wọ́n sọ wípé kémi sọ fún gbogbo ọmọ Yorùbá, kò sọ ọmọ Nàìjíríà o, ẹ máa gbọ́ ibi tí ọ̀rọ̀ náà tiẹ̀ ti wá wú, ó wá dàwó lójú tèmi nìyẹn. Kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé kí wọ́n lọ múra pé ogun ń bọ̀. Kí n sọ fún ọmọ Yorùbá pé kí wọ́n lọ múra pé ogun ń bọ̀. Bàbá tí ń sọ̀rọ̀ yóò múra ológun. Ó ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé kí wọ́n lọ múra ogun ń bọ̀. Ẹ gbọ́, Ọ̀rànmíyàn ní gbogbo ọmọ Yorùbá